gẹ́gẹ́ bí mo ṣe sọ ní gbàgede lánàá. káńsà gbọ́dọ̀ pé arẹ́yìn ọ̀tá. mo ní wọ́n fún Osimiri lẹ́bùn ẹ̀bùn ọ̀hún rèé o. ọmọ rẹ Osunrayi ọmọ mi ọlọ́fin òní ọ̀fẹ́. gírígírí lẹ́yìn wúlé ọlọ́fẹ́. Egbin lọ́la dákun ṣé mo lè fi ọ́ ṣàyà. Aremo sọ ọ̀pàdéhùn tí ń bẹ láàrin èmi Osimiri ni. wọ́n ti gún mi lábẹ́rẹ́ ìyá mi jẹ́jẹ́ mi náà ní ìwọ̀n gbọ̀n táwa gbọ́ ẹni tó jàkúrò nínú wa. ìwọ ni. ẹni ọ. oṣù ayé ni mi ò máa jẹ́ ọ̀run àwọn tó sì sí ọlọ́kọ̀ mi wá sílé ayé rẹ̀ tó mọ́ ni. kò tí ì sẹ́nikẹ́ni láàrin wa tó lè jókòó síbi tí mo wà yìí. irú ọ̀la lẹ pa èmi ló kọ̀. ẹni tí ó ròyìn ogun ò ní gbógun. Osimiri àṣẹ ń wájú. ọmọ kan ṣoṣo tó ní èdè àbíta mi lọ́rẹ̀ rẹ̀ mo yọ̀ǹdí ẹ̀ fún kábíyèsí kan fi ṣayá o. ẹ yẹ tẹ fún fún lórí kíákíá ẹ má tẹ fún pẹ́ rárá. ẹnikẹ́ni jẹ́ ẹ bá pàdé lọ́dọ̀ tó bá díjí lọ́wọ́. ẹ bá ká yẹ sí mọ́lẹ̀ o. ẹ dákun ẹ gbà mí agbára àwọn ẹlẹ́yẹ ti fẹ́ ká bàbá mi. ẹ bá ń sanwó dẹ́ni ìgbà. ọba àdìrà ẹ̀kú mọ́ ẹnu ṣe ẹnu. àṣírí yìí ti tú. ṣé bí ká bá lè ní sọ́nà bàbá ni a máa tẹ̀lé lẹ́yìn ẹ̀yìn ni. látòní lọ wọn pa orúkọ rẹ dà ó ti di Lágídò. Lágídò kẹ ẹ fẹ́ mọ̀ pọ́ ọmọ yín lọ́bọ̀ọ́nù.